Tẹ̀rí lẹ́yìn àdúrà tí mo ti gbà fún yín lónìí, Ọlọ́run ó wo ìpè mi Woli Ajadi. Yóò jẹ́ kí ògo yẹn ó tọ̀ káàkiri àgbáyé bí pé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní pè yín pé sẹ́ẹ̀sì oògùn owó ni. Àmì dájú. Wọ́n ní ta ni wòlíì yín? Ayé yẹn á dẹ̀ wá ní tùmọ̀ látàsìkò yìí lọ. Mo sàmì mo gbé tó ẹ̀mí. Mo sàmì mo gbé tó àdúrà mi. Ẹ gbé tó àdúrà mi? Bẹ́ẹ̀. Nǹkan tí mo máa ń bá ẹ sọ nìyẹn, ètò ẹ̀rí òkè délẹ̀. Ẹ̀yin gbé tó àdúrà mi. Ẹ̀yin gbé tó àdúrà mi. Ilé ẹ̀yin gbé tó àdúrà mi. Ẹ̀yin gbé tó àdúrà mi. Ilé òní délẹ̀. Ẹ̀jẹ̀ ìyá àtàlọ́ ni ẹ̀jẹ̀ lórí láyé. Èmi gbàdúrà tó yẹ fún yẹn ń sàmì ẹ̀ ń gbé tó ẹ̀mí. Bẹ́ẹ̀ sì fi kó wa ní. Èmi èmi fi kọ́ fẹ́kẹ́ máa gbé tó àdúrà mi. Níjọ tèmi, ọ̀n gbé tó àdúrà mi níjọ tèmi. Ẹ ti rí. Èmi ò ní délẹ̀. Kò ní délẹ̀ sẹ̀. Bóyá ilé ìfọ́ bá fi lè délẹ̀. Lóòótọ́ ọdọọdún méje kò tó méèké mú pariwo. Má gbé mi o. Ohun tá a máa sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín kìrìsìtẹ́nì ẹ̀ ń fúnra yín problem. Ẹ máa sàmì chọ́ọ̀chì, ẹ máa gbé tó ẹ̀mí. Ẹ tún jáde, ẹ tún tó ẹ̀ jáde ni. Àìsè máa sàmì dájú. Ẹ ló sà ẹ máa ń bọ̀ lọ́run. Ẹ máa bọ̀ lọ́run láti yàn. Ohun tó ń ká mi láre mo fi sọ̀rọ̀ yìí sà. Ẹ ló bẹ́ẹ̀ bá ti sàmì. Ẹ bá máa gbé tó ẹ̀mí, ẹ máa tún tó ẹ̀ jáde. Ẹ kọ́ lẹ́ máa dá àdúrà fúnra yín. Ẹ pẹ́ ń sàdúrà jẹ nìyẹn. Ńgbà tó gbàdúrà pé gbogbo ayé oṣù tún wá gbé tó ẹ̀mí. Sínú ẹni máa dá àdúrà ni. Wàá tú jáde, Ọlọ́run á mú tiẹ̀, àwọn ayé á mú tiwọn, gbogbo à ń lọ sójú òfurufú tí mo jẹ́ ní babaláwo sí ni. Babaláwo tó bá ti fẹ́ kí ni wọ́n á fẹ́ lọ atẹ́gùn báyìí fòó. Ayé á dẹ̀ tẹ́wọ́ gbà á. Bó ṣe máa ń sàmì nìyẹn. Ẹ sọ fún wa tẹ́lẹ̀ ọ̀rẹ́ mi. Ẹ wo bọ̀dá, èmi ò wá mọ tá a fẹ́ ṣe o, ẹ ti gbé mi báyìí. Amúlẹ̀tú. Ẹ lè rí tú. Ẹ lè rí tú. Congratulations, ẹ fún ọ̀tá. Ẹ bọ́ ẹ̀sẹ̀ fún ọkọ nìyẹn. Ẹ fún atẹ́gùn. Ṣé ẹ ti fọ́? Ẹ padà já. Congratulations. O lẹ́tú. Ẹ dì má mi. Ẹ yìí sọmọ dáadáa. Ẹ má máa gbé mi ọjọ́ mi. Ẹ má gbé mi ọjọ́. Ẹ bá tó gbé mi láyé yín. Ẹ má gbé mi sẹ́yìn dáadáa. Ẹ ti gbọ́. Ẹ lọ sọ́pọ̀ tó kù náà tí ẹ bá gbọ́ mi pé ká má máa sàmì ká máa gbé tó ẹ̀mí mọ́. Ẹ bá ti ń sàmì, ẹ máa tú jáde. Ẹ bá ti ń sàmì, ẹ máa tú jáde. Ó ti yé yín? Ó ti yé mi.